الذي له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء فقدره تقديرا وصلاة الله وسلامه ورحمته وبركاته ورضوانه على صفوة خلقه وخاتم أنبيائه ورسله سيدنا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم وهذه الطيبين الطاهرين وصحابته أجمعين ورحمة الله ومغفرته للتابعين وتابعين بإحسان إلى يوم الدين آمين. All praise, adoration and glorification are due to nobody save Allah subhanahu wa ta'ala. We thank him, we adore him, we glorify him, we give his praises. Even though our adorations, our praises, our glorifications are nothing when compared to his majesty. They are nothing when compared to the numerous favors that have been told on you and I, either on individual basis or on a collective basis. Allah subhanahu wa ta'ala is too generous to us. Allah subhanahu wa ta'ala is extremely merciful to you and I. If only you and I can sit down and reflect, we will know that the favors of Allah subhanahu wa ta'ala on us are limitless. They are very, very limitless. They are limitless. There are no way you can count them. The greatest of favors Allah subhanahu wa ta'ala will confer on somebody to make him a Muslim. We will say that and we continue to say it. Because it is a Muslim who recognize the fact that Allah is one and only one. He has no associate. He will never attribute anything that is odious to Allah subhanahu wa ta'ala. So a Muslim is a fortunate one, except he or she doesn't realize what he or she prefers as a religion. For Allah subhanahu wa ta'ala to bestow that favor on us, our thanks, our praises, our glorifications must be many. They must be uncountable. It is our prayer that Allah in his infinite mercy will accept our little act of glorification. If you and I are gathered here this afternoon to listen to sermon and to pray, to observe our suraka and then disperse, it is not by your mercy, and it is not by volition, it is not by my own volition, it is not by your making, and it is not by my own making. It is just by the mercy of Allah subhanahu wa ta'ala. Many, there are so many people that are out there and they will be wasting their time in vain, in frivolous things that will not be useful to them in the year after. But for you and I to be here, it is the grace of Allah. We supplicate unto Allah subhanahu wa ta'ala, Rabbana, la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal wahhab. May Allah continue to keep us very firm. May Allah bestow on us steadfastness on this path of Islam. May Allah in his infinite mercy continue to increase each and every one of us in Iman. After praising Allah subhanahu wa ta'ala, may the peace, benedictions and salutations of Allah be upon the noble soul of our leader Muhammad Mustafa sallallahu ta'ala alayhi wa sallam, the seal of the Prophet, the last of the messengers. It was Muhammad Mustafa sallallahu alaihi wasallam who came and brought out mankind from the state of darkness into limelight. It was Muhammad sallallahu alaihi wasallam who came and brought mankind from a state of ignorance. He brought out mankind from a state of ignorance to a state of knowledge. It was Muhammad sallallahu alaihi wasallam who came into this world and displayed the totality of mankind how we should live our lives. It was Muhammad Mustafa sallallahu ta'ala alayhi wa sallam
who made us to realize the distinction between the animal world and the human world. It was Muhammad, sallallahu alaihi wasallam, who separated the child from the grave. He separated falsehood from the truth. May the peace, benedictions, and salutations of Allah subhanahu wa ta'ala be upon this noble man, Muhammad Mustafa sallallahu alaihi wasallam. He was not an angel, and he was not a god. He was just a human being like you and I. The only difference that Allah has revealed unto him, Al-Qur'an, and the message given to him by Allah subhanahu wa ta'ala through the Qur'an, Muhammad sallallahu alaihi wasallam disseminated the message to the peak. May the peace, benedictions, and salutations of Allah be upon the noble soul of our leader, Muhammad Mustafa sallallahu alaihi wasallam. May the same peace, benedictions, and salutations of Allah be upon his wife, his companion, his household, as well as the rest of the Muslim populace on the day of resurrection. Ameen. Wabarak. Baqallahu subhanahu wa ta'ala. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون صدق الله العظيم. My respected brothers and sisters in Islam, for our reflection this afternoon once again, I want us to listen to what you have been listening to several times. I want us to ruminate once again on what we ruminated upon several times before now, but which we continue to ruminate upon until Allah subhanahu wa ta'ala take our souls. We must keep on ruminating upon it, and we must be acting on it. If you want to enjoy this life, if you want to meet the pleasure of Allah subhanahu wa ta'ala, we must keep on ruminating on it and try as much as possible to make use of it in our life so that our life will be meaningful, my brothers and sisters in Islam. What I intend to discuss with us this afternoon is about patience. The need for you and I to be patient in whatever we may be doing. The need for you and I to be steadfast. It is for you and I to ensure that we are at any point in time. That word, patience, is always with us. We are patient under whatever condition we may be finding ourselves. My brothers and sisters in Islam, one of the nature of Allah subhanahu wa ta'ala is that Allah himself has described himself as somebody who is very, very patient. Allah will say, As-Sabur. One of the principal names of Allah, one of the 99 names, attributes of Allah, is As-Sabur. Somebody who is extremely patient. Somebody whose patience is virtue. My brothers and sisters in Islam, there are so many things that could pinpoint the fact that Allah subhanahu wa ta'ala is very patient indeed. One of the things that could tell you and I that Allah subhanahu wa ta'ala has made patience to be his watchword, to be his attribute, is the fact that Allah subhanahu wa ta'ala, we are going to be told by Muslims and non-Muslims, that Allah subhanahu wa ta'ala created the world, the heavens, and whatever they contain in 7 days. Some will say yes, that. The Quran will tell us, it is that ayah, Allah has created them in 6 days, in 6 periods. And Allah was never tired after the creation. We are doing this, my brothers and sisters in Islam. Isn't it that the same Allah subhanahu wa ta'ala will tell us in the Quran, إِنَّمَا أَمْرُهُ إِذَا أَرَادَ شَيْئًا يَقُولَ لَهُ كُنْ فَيَكُونَ. When he tells the thing to be, all he will just say is be, and it must be. Is it not possible for Allah subhanahu wa ta'ala to create the world, the heavens, and whatever they contain within a single second, or even fraction of a second? All he will need to say is just كُنْ, and then لَا رَيْبَ وَلَا شَكَّ فَيَكُونَ, it will be. But Allah subhanahu wa ta'ala demonstrated patience to you and I by doing it that way. It is not as if it is impossible for him to create it within fraction of a second. But Allah demonstrated that patience. That is one. Secondly, my brothers and sisters in Islam, Allah will tell us in the Quran, وَلَوْ يُعَرُّهُ اللَّهُ نَازَ بِظُلْمِهِمْ مَا تَرَكَ عَلَيْهَا مِنْ دَابَةٍ وَلَكِنْ يُؤَخِّرُهُمْ إِلَىٰ أَجَلٍ مُّسَمًّى.
فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ If it had been that Allah subhanahu wa ta'ala would be in age, Allah would have settled the affairs of this world. Many of us who are all repentant sinners, Allah would have punished us one way or the other. We would have been dealt with by Allah subhanahu wa ta'ala. But Allah you are here with Allah Hajjali Muslim, Allah will always give respite. Maybe A, B, or C that are engaging in sin, they will repent. Maybe one day they will realize that what they are doing is bad and they will turn over a new leaf. They will become a better citizen. Allah will leave us. This is just to teach you and I that Allah subhanahu wa ta'ala is constantly, is ever patient. My brothers and sisters in Islam, man happens to be a disciplinant of Allah subhanahu wa ta'ala on the surface of the earth. And if we are disciplinant of Allah subhanahu wa ta'ala, it is expected of you and I to be patient in whatever we are doing. It is expected from you and I to be steadfast. That quality, sabru, patience, must be with you and I at all points in time. Halal. Unfortunately for man by nature is very impatient. We are always impatient. Most of what we are doing, we are always impatient about it. Man is always in a hurry. We are always in haste. But my brothers and sisters in Islam, Islam is such a religion that will come far for you and I to be patient in whatever we are doing. And that is where Allah will tell us in the Quran that you and I must train our soul. We must train ourselves to be patient under whatever condition we find ourselves. And that is where Allah will keep on aiming, telling us, conversing for patience in the Quran here and there. As where Allah will say, Ya ayyuhal ladhina amanu. اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. إن الله قد لا يزيغ العسر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. That is to say Allah subhanahu wa ta'ala will always confer for patience here and there throughout the length and breadth of the Quran. My brothers and sisters in Islam, in acts of worship, you need patience. For you to worship Allah subhanahu wa ta'ala the way you should be worshipped, you must be patient. For instance, you want to engage in fasting. If you are not patient enough, you will not be able to bear the hunger and the thirst. Even as you are here seated, it is because you discipline yourself. This time I must not wait. Let me be patient. The man will talk for about 40, 45 minutes or 1 hour at most, and then we will pray. It requires a little bit of patience on your part as well. When Allah subhanahu wa ta'ala commanded you not to take usury, it requires patience on your part to say, no, I'm not going to take usury. Even when others are taking it, I will not go near it. Interest, I will never go near it, even when others are doing it. It requires patience on your part. When other people are committing indecency, here and there, fornication, adultery, it requires patience on your part to say, look, I must discipline myself. I will not engage in such. My brother, in man's pursuit, the totality of man's pursuit, patience is required. Whether you want to worship Allah, you want to pay obedience to his rules, you must be patient. You want to desist from what Allah subhanahu wa ta'ala has restricted you from doing, you must be patient as well. In vicissitudes of life, you and I will pass through vicissitudes of life. It's a cause. It is the sunnah of Allah. It is the practice of Allah. When you are in this world, there will be times when you will cry. It is not a cause. There will be times when you feel pain, when you feel bad. It may be an event that is happening to you, it may be something. You are going to, it is a must. It is a natural law. What you need under that condition is nothing but what? Patience. In our interactions, we need patience among ourselves. Allah will tell us in the Quran is so beautiful. Allah will say, وَجَعَلْنَا بَعْدَكُمْ لِبَعْدٍ فِتْنَةً أَتَسْتِرُونَ. We have made to try out over one another. If you are a wife, your husband is a trial to you. If you are a husband, your wife is a trial to you. Our children are nothing but trials. Our friends are nothing but trials. The totality of every one of us, we are trials to one another. Allah says we have made you fitna, trials to one another. Attempt to be ruined. Are you not going to be patient over one another? Are you not going to be? So my brothers and sisters in Islam, patience pervades, if I may use that word, it pervades and permeates every facet of our life, whether it is private or public life. Patience is highly needed.
And that is where Allah enjoins us in the passage that I read out this afternoon. Allah says, وَسَعِينُوا بِصَبْرِ وَصَلَاةِ. Seek ye the assistance of Allah subhanahu wa ta'ala with patience and prayer. You must be patient, even when you are supplicating, when you are praying to Allah. You must be patient about it. You don't have to be in hurry. Another part of the Quran, Allah says, وَيَجُوا الْإِنسَانُ بِشَارِ دُعَاهُ بِالْخَيْرِ وَكَانَ الْإِنسَانُ عَجُولًا. The prayer that man should make it, should make for good, is making it for bad. Because man is in constant pain. Man is always tasty indeed. We want to supplicate to Allah subhanahu wa ta'ala and we think that our prayer must be answered quickly, within seconds. We think Allah must answer our prayer. He's supplicating to Allah, oh Allah, I need this from you. Oh Allah, I need this from you. And he's supplicating for the past 6 months, for the past 1 year, for the past 4 or 5 years. And we think I have been supplicating for several years now. Allah is not answering me. It is not so you are not a Muslim. Allah is answering you. The way Allah is answering you, you may not know him. And the time Allah wants to grant you that particular thing you are desiring, you may not know him. But Allah wants you to be very patient in whatever it is, even in your prayer. So Allah says, وَسَعِينُوا بِصَبْرِ وَصَلَاةِ. Every one of you, seek my assistance with patience and perseverance. Be steadfast in your prayer. Don't lose hope. It is only the kuffar, those who don't believe in Allah subhanahu wa ta'ala, that will lose hope. A Muslim will never lose hope under whatever condition. In few days time, inshallah ta'ala will be celebrating Idul Adha. We all know the story of Ibrahim alayhi salatu wa salam. Look at the number of years he went through while supplicating. Look at the rigor he passed through while supplicating to Allah subhanahu wa ta'ala. And the number of years he spent in prayer before his prayer was eventually accepted. He was a human being like you and I, my brothers and sisters in Islam. We must be steadfast. We must be systematic. The way we approach Allah subhanahu wa ta'ala, we need to be systematic. When I say systematic, I mean it must be in consonance with the teachings of Islam. You don't supplicate to Allah subhanahu wa ta'ala and think that miracle must happen instantly. Even those who are clamoring for miracles, who are crying miracles here and there, they know they are liars. They all know they are liars, honestly speaking. So a Muslim is somebody who will be systematic about his prayer. A Muslim is somebody that possesses a cheerful attitude. Even in time of sorrow or defeat, a Muslim is always cheerful because that quality of sorrow, that patience is in him. My brother, Allah says in the past, وَإِنَّا لَكَبِيرَكُمْ. But this patience that I'm preaching to you is indeed very hard. And it's going to be hard. إِلَّا لَلَخَاشِئِينَ. Except for those who humble themselves. And that is to say, only an humble person, somebody who display humility, will be patient enough. Because many of us, we are not humble before Allah. We will always be in aid. My brothers and sisters in Islam, who are those that are humble? Allah says, الَّذِينَ يَدُنُّونَ أَنَّهُمْ مُلَاقُ رَبِّهِمْ. These are those who bear in mind the certainty of meeting their Lord. If you are a Muslim, whatever may be your condition, the end point, you must always remember the end point. The end point is that you are going to die one day. And when you die, you are going to meet with your Allah. So that end point must be your focus. It must be what it should be what? That end point must be primary in your mind in whatever you are doing. So Allah says, these are those who are humble indeed. And of a surety, وَأَنَّهُمْ إِلَيْهِ رَجِعُونَ. They have that certainty, they have that conviction that they will return to their Lord one day. My brothers and sisters in Islam, if you and I want to succeed in this world, if you and I want to succeed in the hereafter, there is a need for you and I to be very patient in whatever we may be doing. We supplicate unto Allah subhanahu wa ta'ala, may Allah grant us sabr, with which we are going to pass through this life. So that on the day of resurrection, we are going to be with the pleasure of Allah subhanahu wa ta'ala. It says, Rabbakum innahu kana ghaffara. Ẹyin ọmọ ìyá mi, alákùnrin inú ẹ̀sìn àtìlá lọ́kùnrin àti ní obìnrin, akíra wọn ní kí tọ́lá ẹyin ọlọ́run ọba àdèkè ọlá. Mo ti lè wulẹ̀ kéyin oyin ọlọ́run tó, mo ti wulẹ̀ kẹ́yin ní oyin ọlọ́run tó. Ẹyin wa ò lè ti dèdè orí ọlọ́run lórí wa o. Ìwọ̀n bàtà abádá nínú ọpẹ́, ọlọ́run kó mọ̀sálá ìgbà lọ́wọ́ oníkálukú wa. Ọlọ́run ọba tá a wí ń lọ́ba àdó lọ́bọ̀ ní ọlọ́bọ̀ ọ̀la.
o lo ba bi yi pada ti o ni ba lai lai lana emi re a ti laye anati mu ngi nigba ti mi re ojo ti laye loni emi re nbe laye to ba ko di lola wa laye ani ti ma mo ro ko la ti ba ti de ti nbo ti laye ga ni mo nso ati ko kan po ti mi re o ni ti ma olorun ju yi a afi abo ni oni kullu shay'in halikun illa wajahu gbogbo nkan ni o gitan gbogbo nkan ni o pare awon baba wa ti gbede bi 100 odun 100 mejo odun seyin bo won wa won ti bitan ngba ta be ri 200 years ti ti tona oba ti pari re federal poli ede ogugu ma be lagbara olohun abi mi ri oni si nbe ma ngba ba si laye ma olohun lo ba tana lo ba tun ni lo ba tola ohun lo ba lai lai ohun la dagba mo bu ọba tó ṣe wípé bó ṣe lè wulẹ̀ kéèyàn ọ̀ká màmá tó abẹ́ ọlọ́run náà ni ọ wà bó ṣe wulẹ̀ kéèyàn ò ní láárí tó ìkápọ̀ ọlọ́run lọ wà bó ṣe wulẹ̀ kéèyàn ò tó sì tó ìkápọ̀ ọlọ́run ní bẹ bí bá ń dùn fún yàn abẹ́ ọlọ́run lọ wà bí ó sì dùn tí ń bá tínú ń bà jẹ́ lọ́wọ́ abẹ́ ọlọ́run náà la wà ọlọ́run ọba yìí ọba tí ò ṣe ròyìn ni bó ṣe lè wulẹ̀ kéèyàn ò ròyìn rẹ̀ tó ibi ọpọlọ wa máa náà la fi ròyìn rẹ̀ náà ni kùránì ti wá tó bá ròyìn ọlọ́run títí tó bá débì kan ẹwà sọ fún ẹnìkan ahmed sọlá àríwáṣálá a ní ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ bíkà rọ́bìnrin rí sáàtì àmà ẹ̀yàsìkún mímọ́ kan tó ọlọ́run ọba rẹ̀ ọba tó kọjá gbogbo tẹ̀ fi ròyìn rẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run ọba ọba láíláí ibi láíláí kọ́ńsẹ̀pì láíláí lórí ẹ̀mí yẹn ọlọ́run ọba tó jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ́lọ́run ọba ọba tí ìgbó láíláí ni kọ́ńsẹ̀pì gbígbó lórí ẹ̀mí yẹn ọlọ́run ọba tó jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ló ń lọ́ba àná àná tẹ́yìn ń rò lórí ẹ̀mí kọ́ńsẹ̀pì àná ń ọlọ́run ọba jù bẹ́ẹ̀ lọ ọlọ́run ọba yìí kọ̀lá láfi wé kọ̀lá láfi yọ kò lórogún kọ̀lẹ́gbẹ́ra ẹnìkan ò bí bẹ́ẹ̀ ni ò sì bí ma ojú kan èrí bójú kan bá lóhun ọ̀rọ̀ ọlọ́run yìí ń tanra rẹ̀ ìrúkúrì lẹ́lòmíì máa ń rí bóyá nú ẹ̀sìn kan àbí kejì wọn lọ́lọ́run fi hàn mí èsù ni fi hàn ẹlòmíì àlùjẹ̀nu ní ìdí ẹlòmíì lọ́pọ̀lọ́ ní ìdá lọ́pọ̀lọ́ rú ọlọ́run yìí sọ bá wẹ́wà ọlọ́run jìnà kọjá abí tá a lérò ọlọ́run bá sì súnmọ́ wa kọjá abí tá a lérò ọlọ́run ò ìwọ la wá sìn lọ́sàn yìí ọlọ́run mọ́sálá ẹ̀kọ́ tó ní kálukú wa àyìn ọ́ o bá a tó lè yan ọmọ náà la yìn ọ́hún ìwọ lọ́mọ ìpínlẹ̀ wa ọmọ ìdí tó fi dá wa ń fi tọ́ ọ dá wa sí ìwọ lọ́mọ ibi tá a bá dé ju ara wa gan lọ ibi tá a bàjá àmọ́ ọlọ́run jẹ́ abàjá bí ayọ̀ gbogbo wa ọlọ́àjọ́ kan sọ ìwọ náà ọba tàá la abẹ́dá kan bẹ láyé tó lè fọ́ sọ́yà pé kí ọ̀rọ̀ mi ọjà sí ni kò sí bí bá ń dùn lónìí àbí kẹ́dọ̀ ọmọ tuntun sọ́dọ̀ pé ọlọ́run kí màá dùn mẹ́jọ ọkàn sẹ́yìn bí ọba sì dùn lónìí ẹ̀dọ́ tún fẹ́ bẹ́ẹ́ lọ́dẹ pé ọlọ́run ń kan lọ́wọ́ ọlọ́run jọ padà dùn ọlọ́run jẹ́ bẹ́ẹ̀ òun lànà òun lò ní òun náà lọ́la ọlọ́run wò yé kó ni wọ́n dá àjànà wa lọ ọ̀la wájọ́ wa dá àdùn ni wa lọ àmàpá gúnlẹ̀ síwájú rẹ̀ ń jọ kàn ní gbogbo àtàwọn àbá gúnlẹ̀ ọlọ́run jẹ́ abáyọnú rẹ̀ pàdé yá sìn ọ́ dójú ikú ni lẹ́yìn ìgbà tá a ní lọ́wọ́ ọba yìí àti àtàlágùn fún aṣọ́jú ẹ̀dá muhammad sọ́lá àlùwàsọ́lá ànábì náà láfi ní màná wa ànábì lọ́ọ́ máyé kó nú òkùnkùn lọ nú òmálẹ̀ gbogbo ẹnu la fi wí èmi sì máa wí lọ́pọ̀lọpọ̀ ààyè ẹ̀ ń bá fẹ́ challenge wa kọ́ challenge wa àwọn tí ì ṣe mùsùlùmí gan wọn mọ̀ pé ànábì lọ́ọ́ máyé kó nú òkùnkùn ìwọ lọ wẹ encyclopedia britannica náà mùsùlùmí kọ́lọ́kọ́ ìwọ ká ẹ̀sìn islam àtọ̀rọ̀ muhammad ń bẹ́ẹ̀ ó rí tí wọ́n kọ́ bẹ̀ pé no religion has contributed to civilization in the world more than islam àwọn tó sì kọ́ lè ṣe mùsùlùmí ìyún náà ní pànàbí ló mú akóònù gbogbo ń jẹ́ ń pè lọ́la dúró ní ìmọ̀ ìjìnlẹ̀ technology science ẹ lọ kàwé ìtàn lónìí wọ́n sọ fún wa pé kọ̀ǹpútà yìí ìjìlá wa wọ́n wá sọ pé gbogbo ń ti jẹ́ kọ̀ǹpútà 0 and 1 náà ni high level and low level wọ́n ẹ wá bí ẹ́ lè fi gan 0 àwọn olókùnlẹ̀ rẹ̀ alárúbáwá mùsùlùmí ni mathematics is incomplete without figure 0 gbogbo ẹnu mo fi wí bí gbogbo ọba dé èyí ọ ìwọ náà gbọ rí ìwọ náà tẹbi roman numeral ti rí tọkàn kíkan tọkàn mọlẹ lórí tọba fẹ kọ tó ọkọ méjì ọkàn mọlẹ tọba fẹ kọ mẹta ọkọ mi mẹta ọkàn mọlẹ àwọn alárò àwọn dé ìwọ náà bọ bá wọ bọ arabic numeral ti rí arabic numeral tó wá dé kí sáyẹnsì ayé ọrọrùn àwọn mùsùlùmí lópinlẹ rẹ I start to be challenged. If you are not a Muslim and you are hearing me, when you see me on the street, just challenge me, please, ma'am, we're on your phone. Yeah, the word of who? Who do you go to do on this team on so far? And then you are Muhammad sallallahu alayhi wa sallam, no man you won't be kata kata, rada rada, so by you can't be there.
anabi lo wa mu lo wa maye lo bi olaju ile ekon nla lawa federal polytechnic gede e lo bere ile ekwa akoko laye university akoko o so pe pe no mata ti won ti bere re aliaza ri kaiwu ni older than Oxford, older than Sorbonne, older than Harvard, older than any university in Europe. Gbogbo enu mo fi wi ti din se to kale pa wa muslimi ipile wa gan o da po awa muslimi ko ni loro oye la mi ba ti ri la mi deru eri iwaju ni muslimi wa la koko ojo so anabi wa muhammad sallallahu alaihi wasallam lu ni pile gbogbo re bo ba ri be ike ati ke atola na ko ma ba so je da muhammad ati gbogbo awon ayawe ati gbogbo awon ara ile ati gbogbo awon sahabe ati gbogbo mu'mini mu'mina muslimi musuluma ti o ma ti la na so je da muhammad sallallahu alaihi wasallam kinjo bi dojo kan eyo ma ya da lagu inu ese asela mo ma tenu ma wa tutun si laye ma ha kan ma wi lawi tun wi ni ken tin wi o le ba ronuwo ko le wulo fun ka wa ta ngo na ka le ba ronuwo ko le wulo fun a adua mi ti wa jo olodun ni pe nta ba wi nta ba go olojo sanfa ni fun alaye olodun jo jokun gori ma lojo pe di alikiyama nta agbara wa zo le di oloyibo lati di ogun se ki seyin abu yo ju be lo oro lori suru ni omo ya ni alapo inu ese asela oro lori suru ni aso oso san oro tinoro suru ta bi ku laye la ma para wa laki dike ja ma ti suru suru ta ti nwi ipolopin nte pe ni patient suru it is limitless odopin ibi to ro pe suru kan lo pari ti mu ibe gan lo ti bere nbo mi suru odopin a ma pake si ara wa na ni aya tun fi ta begun oro loni aya to gbajumo lenu wa ni inu suratu bakara o gba oro keji aya ika mu le logoji ati kerin le la dota olohun bo ba ni ko lani wa tayinu bi sabri wa salat e ma wa ran lo we mi olohun pelu suru ati run ni kiki e ma de suru e ti ma kirun e olohun ba wa ni wa inna alakabiratun sugbon suru ni mo ni e ma se yi n to wuwo ni to bi ni illa la la qadin awon kan ni oro run kun ni dise awon ti an ma wa ara won awon ti an wa to rele awon ti an gbe wu rele wo ti won gbe wu biraga torun awon wo la won to wa wu rele alladina dununa annahum la rabbihim awon ti an ni gbagbo to denu to ye won yeke yeke se to awon pade olojo kan wa annahum ilayhi rajiun tabi tu mo ti si po pa awon lojude njo kan ti o dan pada to do olohun awon yen ina ni ọmọ ìyá mi alákùnrin inú ẹ̀ láti ń gbọ́ mi katọlíkì ìṣe mùsùlùmí náà ti ń gbọ́ mi tọ́rọ àmọ́ ṣe wúdú bàtà ń jọ mi háwà rẹ lómi tí ó pè sọ ìmáàmù ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn báyìí báyìí ni kì í ṣe mùsùlùmí ọ̀rọ̀ ọlọ́run gbogbo wa náà là ń sọ fún ọmọ ìyá mi alákùnlé àtẹni tí ìṣe mùsùlùmí náà ti ń gbọ́ tá à ń wí àdámọ́ ọlọ́run ọba ọba àlékè ọlá ara àti tí ọlọ́run ní pọ́lọ́ ọba ọba onísùúrù ni ọlọ́run ní sùúrù tí ìṣe díẹ̀ nínú òwe mi lọ́hùn-ún wọn lọ́lọ́run dá ọjọ́ ọdá sánmà àtilẹ̀ ọdá ìjọ kẹni ìjọ kejì ìjọ kẹta ìjọ kẹrin ìjọ karùn-ún ìjọ kẹfà ń gbòrò ìjọ kejì ọlọ́run bá bá ṣe mi lọ́dọ̀ tiwọn lọ́hùn-ún lọ́dọ̀ tàwa mùsùlùmí alọ́dá gbogbo ẹ̀ nígbà mẹ́fà ọwọ́ ni wà máa má sànà mi lù gbogbo rẹ̀ mi bèlè tàbí pé ń sin mi ara tiwe tiwa tó tún ti yàtọ̀ sí tọ̀nù kọ̀rẹ́ èmi ọlọ́run bèlè tàbí pé ń sin ẹ̀sìn mi rárá ẹ̀yin ọmọ ìyá mi nínú kùránì wa iná láti wá ìtọ́nà wa ní pẹ́tọ̀ iná máa ń kọ́ lù náà lè ṣe yín ọ̀rọ̀ ọ̀nà tó gbà wá pọ̀ èyí tí mo gbílẹ̀ kan náà iná máa mú ìlú ìdáàrọ́dà ṣe yá ìtọ́wá ti lẹ́mìí ní ìsinmi iná máa kọ́ lù náà lè ṣe yín láàrọ̀ ìnáwó anàkú làlàwó fún fàyàkàn ọlọ́run lẹ́ẹ̀rí èmi ọlọ́run gbóló lásán ni tí n bá fẹ́ kí n bàlárọ̀ ìgbà wà láṣà kàfàyàkùn kò sí tàbí tùgbọ́n bẹ́ẹ̀ yóò ti máa rí bẹ́ẹ̀ ni tí ọ̀rọ̀ ọ̀rùn ọlọ́run ni pé tọ̀ sán máa ti ilẹ̀ àdúgbò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa bẹ́ láàrin ìfẹ́jú àyà kò sì máa bẹ́ẹ̀ sọ́lọ́run lágbára rẹ̀ ni ọlọ́run lágbára rẹ̀ ṣùgbọ́n wọ́n jẹ́ oyé wa kọ́lọ́run bọ́ ọba àlejò ọlọ́fẹ́ kémi rẹ̀ mo wá mọ lérí ara wọn eléyìí kọkọ wá ẹyìn tó tẹlé ìtọ náà tó tẹlé eléyìí náà tó tẹlé èmi ọlọrun ni mo máa mà sí bẹẹ onísùúrù lọlọrun ara ọ̀nà tá a máa gbàgbọ́ náà bọ́ bá a lé kí ọlá ọkọ onísùúrù ni àtẹ́bẹ́ mi rẹ gan bá a ti wáyé ìsọyún lédí òyìnbó àfọwá sí lẹ́mìí nísìnyí tọ́lọ́ wá ní pé kí bàbá wa àtìyàwó súnmọ́ ara wọn enítere èkìtere oṣù kìíní oṣù kéjì nínú bá ń ga lóṣù mẹ́ta bá pé labáwáyé
And you back when you be the million lose stock and I'm gonna let you more enjoy it better. Oh, it gave me the army for me. Oh, yeah, my army. Say, oh, I don't know. Come on, open door. If I have my yard, put my domicile, I pack up where you see you go see my yard. Cut in my wife, and I laugh in your hand. So now, Liz, the man, who could let the bed? I'm a long bed, became here, and then for those who lay here, who lay beside you. O wa ni ko ma lo be were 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 osu kan oja osu meji osu meta aye ti ayo mu ayoju aye se ayo kun ayo gogo e a fata barakallahu wa hasanul khatimin mimma olohun oba ti to je ko ni bi re wa ju ni ba ko dan gan o wa bi furu to emi re laye ko bi mo to ra ti aya mi o ni fata wa ka fa'adala emi olohun ni mo da yin mo wa ti se peperepere gbogbo ejora won o netuma orain e ma je ya lo be lotan yi o ma ya ni alape nu esi la ibe ko na bo ba aleke olaye ba tun suru ni ogboro wa la ni silaye ma gbogbo wa guru temi re nkun koro ati ta nkun gbagba si o ti to ko na o ka wa nle ni ni qur'an o ma lo ko to wala ya su la na da bi zulmi ni to be pe mi olodun ni gba awon eyan mo pelu ese won ni ma taraka le ya mi daba oni si eni kankan jo wa lori ile ma nba ti pa gbogbo won re walakin yu'akhiruhum ila ajalin musamma amemi odo ma lo be de yan la inni suru pelu won boya won aje tuba boya won aje runu pe wada obin eko lohun oba wa nko bo ni suru ni ai ma ya akawe la le mu wa temi re obi ma ma ko lohun oba wa obo ni suru ni emi re ta wa de da maniyan olohun bi afaru le lori ile ni eni adawa fi daru le yin tari ti ni pe to yin ti be lare n to ran se gan ko ma wa lara ti e na en to fe lara emi re ni ka ma ni suru ka ma ni parada sugbo se ni laanu po me de eyan lopolopo gba onikanju ni wa oju ma kan wa ni nlo bi wa se pataki ka pe ra wa lati esi ko nka lu ko ma train emi e ka ma po emi wa ma lo bi suru ka ma pe ra wa lati esi bere lati ori emi ti mo nsoro suru ti nfi saye ti fi bayo na olodun pade olodun fun mi suru dai no ti dai dai bi ona olodun pa olodun fe yin na suru e si lopun e o ma ya mi la godo ma ni suru e tin we ti islam e ti to wa pe pe kun suru ni lai ma ya yi ninu qur'an wa ndo lo ti wa ma pe pe suru ni bi gan o ni mo gbogbo eyin o ni gbagbo ododo isbi ru gbogbo yen de suru la pa po wa so bi ru ki to wa ti fe de suru nikan e ma tun pate suru kun rara yin ti wo ba ni suru fun cancel o ma ya re koko nu o ni suru to so fun yawo re ko ni suru so fun baba re so fun ma re ko ni suru ko ni parada ke ni ba gbadun aye ona e whatsapp le paye mi olohun ke ni ba suri re ke le jere nbo mi oni wa la suri oni mo bi role aye bura ina ni sane la bi khusri gbo me ni yan ni benwo ko won la won ta be jo ta ya nkoko so kale won le kun won kusi kọlọ̀n wo tó sọ fún apẹ́tọ̀ à ìlànàdínà àmàlù wà nínú sọ̀dẹ̀ à àyà àfàwọn tí wọ́n ti sẹ́ eré tí wọ́n ń jí èèyàn rè àwọn tí wọ́n nígbàgbọ́ nú àwọ̀ ọlọ́run tọ́yẹ pé gbogbo tí wọ́n pèpè sí òdodo ní wàtàwá tó bì láàkì wàtàwá tó bì sọ́bùr tọ́yẹ pé wọ́n tó wọ́n pèpè síbi sùúrù àti faradà bí ẹ máa ní sùúrù àìmọye àyà àti bẹ́ẹ̀ ni bẹ nínú qur'an ọmọ àyà mi iná aláàdúwá máa rí pé ní gbogbo ògbà ńlá ní ìdí sùúrù nu ayé wa gbogbo nǹkan tí èèyàn máa ti pátá láyé wàláì láti ní ìdí sùúrù ọmọ ìyá mi alákànlé nínú ẹ̀sìn ẹ̀sìn láwá ṣe yìí táwá kírun ká ní ìdí sùúrù béèyàn ọba ní sùúrù ebi a máa sọ ọmọ ẹ̀yà ara nínú oṣù ramadan a ti fọ àṣìṣe sùúrù a ṣe farada látàárọ̀ tilẹ̀ ó fi sú àti ní jẹun àní mú mi sùúrù ni ọmọ ìyá mi sùúrù ló ní tóbi wá jókòó bí lọ́sàn yìí ó lé lu àsìkò rẹ fún nǹkan mi tó máa fi fèrè bí ayé kiri àmọ́ sùúrù pé tó ti ń bá farada ọlọ́run fẹ̀sán retí ọ̀sán mi iná ló fi wá tó fi jókòó tó farabalẹ̀ tó ń gbọ́rọ̀ ọlọ́run ọmọ ìyá mi sùúrù lè yan bí ṣètọrẹ àánú kò sẹ́ni tí ọ̀mà owó wọn ní yorùbá nínú mú lówó kò ṣe é pàtó àmọ́ sùúrù àti farada yóò fò pé tó fi ń bá ni lórí ọwọ́ ọlọ́run ni ọgbọ́n mi kọ́ òye mi kọ́ ẹni tí ò ní ìdí mi náà fún bẹ́ẹ̀ sùúrù àti farada ni kúkúrú èdè ọmọ ìyá mi gbogbo òjọ sì tá a máa ṣe pátá láti ní ìdí sùúrù àwọn adọ́là ti ní ẹ mẹ́ka àti mọ̀dínà ní ìsìn ẹni ó ti lọ rí ní òde ròyìn ìyẹn ní ìdí sùúrù kó tó lè tẹ ájì sí láti yege ọlọ́run ò gbogbo àwọn ọmọ ìyá wa jẹ́ ń bẹ́ ń bẹ̀ lásìkò tá à ń sọ̀rọ̀ àtàwọn méjì ó tún lọ bá wọn ọlọ́run jí wọn ó ti ájì rọrùn kó o sì gbá níjọsìn fún wọn
awa ta se won lo na ni o ja to ki won ka bo mo je won o ku so mo ja wa ni okun o to de mo ti ja wa lori aisan mo ja wa ni o saisan lohun omo ya mi suru ni gugu e ma se olohun suru ni eh ma sa gbere o ti jina ti ma go wele o ti jina ti koda ke o ma ya ka ko ma ti ko mo la ke o ti jina ti suru ni ko emi buru ma be lo e da ni pe ko se nti oda ama suru ni ejo ma ni le yo pa o pe ara ele yo da in gbodo se o ma ya mi ninu gbogbo la kaka imi re mo fe di gba mo fe da mo fe di kuku baba asasu la ni di suru o ma endi ni o suru lo ni di ko to mi le sadege o ma ya mi eje endi ni won se suru lo ni di ko to le sadege to ba ni suru o ni sadege lagbara olorun suru de ni sadege olorun bi jin ki kaloku yen abi be collectora le mi na ko to le sadege nu se lecture na abi be pe mi ti academic ta bo se ja academic ta funa ko to le sadege nu se re oni di suru hori kan mi jo ka olaya to ba lo na suru si kari are o ti baje hori kan mi be pe to bo ba na suru si ai ni suru se du kan la san ko le ba se ogun odun je ma yan lowo olorun suru ta ma ni toro wo bi ma ja surorun olo ma fi ti bi e be ni kokan wa o ma ya ni ninu gugu la ti gu aye iná láti ní ìdí sùúrù tẹ bá rẹ nìkan tó lóun ò ní rí láti wù láyé òun ò ní rí wàhálà kankan láyé ẹ sọ pé ń tanra rẹ ilé ayé tá a wá yìí ìfidẹ́rù bàyáyé ogun ni bọ́dà ogun bí ọ̀dà ọ̀ràn ní bọ́dà mi kan ní má sọ̀rọ̀ kan a nílé ayé ogun bọ́dà ogun bí ọ̀dà ọ̀ràn kó kúkú dá ká máa jagun ọ̀hún sùn ọlọ́jọ́ dáa fún gbogbo wa tó ọmọ gbogbo yín lẹ́sà mí nìyẹn gbogbo yín lẹ́sà mí nìsín ẹni ọba ti dáa fún ogun náà ni ó tún ṣàlàyé títẹ ń dáa fún ọhún ìbínú àwọn kan ni wọn ó sì máa gbógun tì ọ ọwọ àkókò borí wọn ọwọ abẹ tí ó mọ borí wọn àfọ ọlọrun ọlọrun já borí ọta gbogbo wa ọmọ ẹyà mi ayé tá a wà ogun ni bẹẹ yóò ti wá máa gbọ́nu làásìgbò ayé nu wọn olóyìnbó pọ ní solution to one problem lead to another problem when you are confronted with a problem ìṣòro kan ní bọ́ ọjà lọ ọwọ àánú gbọdọ̀ mọ́ borí ẹ òmúra sáàdùà òmúra sáàwẹ̀ ọ̀sá gbìyànjú lórí gbogbo gbìyànjú bó o ti ń borí rẹ̀ ni bí o tó máa yọ sí ọ lójú níwájú bọ́lọ̀ ń ti dáyé nu nígbà wá bí máa ń sọ fún àti ẹ máa ń sọ pé kókòtò òṣòro rẹ wá ẹlẹ́sàn ní à ìṣòro ti ń bẹ lọ́gbẹ̀ẹ́ ti ń pèpè fún ṣòro gan ìṣòro ti ẹ̀gán àtẹ̀yìn àti àtọ́sùmọ̀sùn ò ní sàmá kí la fẹ́ máa tara wa fún life is a challenge totality of what is called life is a challenge ẹni tí ọba kankan lọ mà lónìí ọwọ́ àròkè tí ọba ti ń lọ láyé ẹbẹ láìka máa bẹ fẹ́ wọ ọlọ́run o ìdùnnú iwájú ọ̀pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọjá àbànújẹ́ wa àmọ́ pẹ́nìkan ọkọjá láyé kò ní ká àbànújẹ́ kò sún ní tọ̀hún bẹ́ẹ̀ ọ̀kan lára ara rẹ̀ yọ ọ̀kan lára òbí bí ọ̀kan lára òbí yọ ọ̀kan lára ọmọ bí ọ̀kan lára ọmọ yọ ọ̀kan lára aya bí ọ̀kan lára aya yọ ọ̀kan lára ọ̀rẹ́ bí ọ̀kan lára ọ̀rẹ́ yọ ọ̀kan lára àdìkan tó tún súnmọ́ gbàgbàgbàn ibi ẹnìkan ti ń sunkún àìdè yìí pé ìwọ ọlọ́run ẹnu tèmi ti wá ti kó mú lábẹ́ ìdí òsè yín bẹ́ẹ̀ ẹnìkan ó sì máa tó wọ ọlọ́run èmi ò ti wá lé tèmi yìí tèmi èyí ti pọ̀ ju lọ́wọ́ àti gẹ́gẹ́ láti rìn lé tèmi yìí bọ́lọ́run ti dáyé nu òun kálukú ni ọ̀wà máa gbìyànjú lórí iṣẹ́ ẹ̀ ọmọ ẹ̀yà mi sùúrù lèèyàn wá fi borí làásìgbò ayé ọgọ́rù èèyàn ló ti nà lónìí látàrí ìṣòro kan àbí kejì tó ní ẹlòmíì àlá ló lé kú òun ẹ̀sìn lọ́ba ti ẹ̀jẹ̀ ẹlòmíì ìṣòro kékeré báyìí ló ní tí gbogbo ẹbí dàrú máa lọ ọlọ́mọdọ̀rọ̀ ara wa rú máa lọ́wọ́ nínú làásìgbò ayé oní ìdí sùúrù ìṣòro ká wá ń bẹ lọ́dọ̀ rẹ ọ̀wá ń ṣàdúrà wọ́n ní ọ̀ṣàdúrà kó ṣe sàrà ọwá ń ṣe ọdún kìíní lọ ọdún kejì lọ kú òun bẹ́ẹ̀ náà ọwá ń pè wọ ọlọ́run pé kí ni ó ti kú o báyìí kí ni ọmọ ni kú o ọlọ́run mà gbàdúrà mi kò yí ọ ni ọlọ́run gbàdúrà rẹ ọ̀nà tí ń gbà á gbà ni ò yí ọ bàbá mi kan ní tó máa sọ̀rọ̀ kan a ní bó ṣe wulẹ̀ kí sòrò ọ̀pọ̀ tó lọ́dún èèyàn tẹlòmíì tó ń bẹ tọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ bó ṣe wulẹ̀ kí dùnú ọ̀pọ̀ tó lọ́dún ẹnìkan tẹlòmíì tó ń bẹ dídùnú tiẹ̀ náà tó pọ̀ jù bá ń lọ àgbèdè méjì ayé ló ń kálukú wà àmọ́ lọ́hún ó ní ìdí sùúrù lọ́dọ̀ wa èyí tí ń dùn ọ́ lẹ́mí lọ́sàn-án téèyàn bá wá ní sùúrù ọlọ́mọ bí ṣe máa san lẹ́sàn-án anábíwá ibrahim aleṣọlá tù àṣàlà ní nǹkan bí ọjọ́ mélòó sì sìn ín kọ́lọ̀ tẹ̀mí gbogbo wa sí láàbì léyà gbogbo wa la màṣà ẹwòye ọdún tó fi kígbe ọmọ ẹ̀yà mi a ní ìdí sùúrù nú ayé wa méje sòro gbé ọ lọ bí tí ọ̀yẹ́ kọ́ ọ lọ
isoro ipotu bege won ti wa ni wa lori oke kan awon to lo ba lori oke multi dimensional problems ni ani won o ka so fun won ni eni o ba tun mo won tori na ri mi nu won ni o ma pe to se multi dimensional modo ni se motivated problems don ni there is different multi dimensional motivated emi mo ma ti mo gba lero tori tori ni soro awon na ni ti ajan bayi iwo lo gora re ko ni pe to awon won gba nla won o le gba won le ni ko ni gbe nikan la fọlọhun Ọlọ́run gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ ẹkún lọ́wọ́ tí ń bẹ lọ́wọ́ ṣòro kan àbí kejì Ọlọ́run dunikálukú ná ọmọ ìyá mi sùúrù la ní láti fi jọ gbèsè gbèsè ayé torí àsìkò tí mo kánmọ́kánmọ́ èmi rẹ ìwà wa ò lè jọra wa tá a bá ń tara wa lókù a máa ní sùúrù náà ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ àjàwò tí ń jà lónìí sùúrù ni ò tó Kùránì ti sọ fún agbó wàjà ná bá dọ̀kún lè bá ní fitna tán àtẹ́sìrò ó ní mo ṣe ń ládàwò lórí ara yín ni mo fẹ́ mọ̀ bọ́yẹ́ lè sùúrù pẹ̀lú ara yín ọkọ ò ní sùúrù pẹlú ìyàwó ìyàwó náà ò ní sùúrù pẹlú ọkọ ìwà wo òsì lè papọ̀ láì fò láyé àfi tá a bá ń sara wa lókù a máa fara dà ní understanding ní pàtàkì ńlọrọ ẹsẹ̀fíṣẹ́ pàtàkì inú tẹ̀mí àwọn ọkọ láyẹjá ní sùúrù láàrin ara wa sùúrù lọ̀rẹ́ méjì ò ní tí gbogbo ẹbí di pẹ́ǹkù ká sùúrù láàrin pẹ̀lú ọ̀gá wa tá a fi ń jan gbogbo ògbà tí kò ń lọ̀gá wa ó ní tí mo ṣe fẹ́ ni ṣé bẹ́ẹ̀ nígbà tí ọ̀gá tó ta sùúrù lọ́wọ́ wa pé ọ̀gá ti fẹ́ ẹ́ńtà bá ti báyìí ẹ̀rù pé kò ní bẹ́tà báyìí àmọ́ gbogbo tí wọn náà dúró ní pé tọ̀ kọ́sàtì ẹ̀rí bọ́ kí ni ó gòkè kò sùúrù nu ayé ìjà náà ń lọ̀rọ̀ wá bí ń rí bí ti ń rí ọmọ ìyá mi ń tà ń pè ní sùúrù gbogbo onú sẹ̀mí ayé ń ló ti ré kọjá ìní kùránì wá fi sọ fún alọ́sàn yìí ẹ wá sùúrù ẹ wá ràn lọ́wọ́ ọlọ́run pẹ̀lú sùúrù àfihàn kíkí àdúrà ṣíṣe ọlọ́ni yóò máa ṣe lára àwọn èèyàn àyàfà àwọn tí wọn bá mọ ọlọ́run tí wọn gbàgbà fọlọ́run àwọn tí wọn rẹra wọn nílẹ̀ tí wọn ò nígbéraga mùsùlùmí rẹra rẹ ńlẹ̀ ní ọwọ́ ń sàjà àwọn ẹ̀yìn sáwọn kan o àwọn kan lẹ́nu tí wọn lọ́hùn mo pa ní àṣẹ fún ìwọ ilé ìgbà rẹ kó o ṣe báyìí ìwọ olóòórùn ló ń pàṣẹ fọlọ́run olóòórùn tó ń tutọ́ ńtọ́ tó ń yàgbẹ́ kí lẹ fọlọ́run pè ná kọ̀gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ ń ta sọ fọlọ́run kọ̀gbọ́dọ̀ má ṣe ọlọ́run èyí ṣẹ́ńtẹ́ yẹn sọ bẹ́ẹ̀ fún gbogbo ẹjọ́ bá sọ bẹ́ẹ̀ yín sún mọ́kò kèbèrè lọ ọ bẹ ni tàbí ọdún wọn wà fún bíi àtàn ọ máa bẹ ni ìwọ ọlọ́run sàánù mi fún ọ lágbára kankan ìwọ náà lálágbára ọ sàánù mi náà ni ó sún mọ́lọ́run ni àmọ́ sọ wọn fẹ́ mọ pàṣẹ fọlọ́run á kí lọ́lọ́run mí ìná ọ̀yẹ́ kọ́lọ́run ó ṣe báwọn lẹ́nu rẹ náà ta ń sọ fún ọgbẹ́ ọ̀yẹ́ kọ́lọ́run ó ṣe bẹ́ẹ̀ ìwọ náà fọlọ́run níṣẹ́ rẹ ni ọmọ bí ṣe ṣe ọlọ́run àfikóbì rẹ àfihàn ọlọ́run sọ̀rọ̀ oníkálukú wa ń rọrùn ara ìní sùúrù wa ńlọ́lọ́run bá fi sọ ayé àti mo gé lẹ́ẹ̀kan ọlọ́run lẹ́ẹ̀rí àdúrà ọmọ ànábì ádámà ń gbà mí dáadáa ní òrò kó ń tọrọ aburú ní ti ń tọrọ fúnra rẹ̀ ní sọ ní kọ́lọ́hù kí ọdún yóò tó kun lẹ̀ yá 24 December mo fẹ́ ra ọkọ̀ kan fẹ́ pé kò sí ìsẹ́ni tó sì láró ẹ̀fẹ́ dápò yẹn dẹ kí n fi ọ̀fẹ́ ọlọ́run ti mà fọ́kàn náà ni ó pa wọ́n bá fi ra ibi tí ọ̀fẹ́ sí náà ni ó yan mẹ́lẹ̀ ti jẹ́ ó bàjẹ́ ọlọ́run àpẹtọ̀ wọn da owó sí ní rọkàn sí 24 làwà tí èyí 2024 ló tó kiri bá òun ó ti mọ̀ kọ́lọ́run ọ̀fà dúró àmì ọlọ́run ti dìgbà ọlọ́run ti mọ̀ pé yọ ọ̀hàn lé mọ̀ ọlọ́run wa dá dúró ṣùgbọ́n àwọn àmà òfin sọ bóòlù ti jẹ́ ọlọ́run yà wà kárẹ̀ ní sánù àjùlà ọmọ èdè yà máa kánjú pọ̀ ẹ̀yọ́ ọmọ ìyá mi ẹ̀ má jà kánjú ẹ̀jẹ̀ a máa ní sùúrù kí n tó parí mo fẹ́ gbà lákèsí kan pàápàá wa akẹ́kọ̀ọ́ la pọ̀ dùn kalẹ̀ ṣùgbọ́n kì í sakẹ́kọ̀ọ́ nìkan mo fẹ́ bá sọ̀rọ̀ gbogbo wa náà ni ní nǹkan bí ọjọ́ mélòó kan lẹ́yìn lọ́sẹ̀ yìí wọ́n ní wọ́n mú bàálù kan ní south africa wọ́n ní wọ́n ru rọ́ọ̀kà $9.3 million ẹ̀yin ọmọ ìyá mi tí ìṣe pé bọ́yá mo fẹ́ dá ìdínà àbídà mọ́lẹ̀ bọ́tí mo fẹ́ fún kálukú yọ́n máa wo sí lọ lórílẹ̀‐èdè wa ìtọ́ra wa náà ní fíjọ́ dídà ẹja bira wa léèrè àwọn wo nàìjíríàns ọ̀hún máa wádìí rẹ̀ lọ àsáímẹ́ǹtì náà ta ni trillion wádìí rẹ̀ lọ àsáímẹ́ǹtì nu aircraft yẹn ta ló ní wádìí rẹ̀ lọ àsáímẹ́ǹtì nu fún ọ kí wá níjọba wa ń ṣe lórí rẹ̀ síbíjọba ní sọ pé tọ cashless transaction la fẹ́ àbẹ̀báwọ̀ yọ̀ máa ru owó lọ káàkiri má wọ́n wá ru owó $9.3 million wọ́n wá rù jáde ní nàìjíríà ọ̀fún òkè òdùgbà àti wá tún south africa irú orílẹ̀-èdè wo lèmi rẹ̀ wà náà mo wá fẹ́ kọ́ lọ sàtẹ́mẹ́ǹtì lọ wádìí kí ni bí ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí subhana rabbika izzatihi ta'ala.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.